ka ni mi o soro pupo ni mi o le ri fe tin ba lo da kensin awon badan wa ni wo lo control mi. She's the best wife teyan le ni laye. Mo de ti break news fun doctor ti so fun mi pe one gbogbo nti o ba munu mi dun bi awo mi je ki ma se. Two won ni tori odun ti mo ni to ku bin to ku pe ko po mo mi des pe kenikankan nu yin ma sunkun o ke ma mi ri pe o ma se o ti o.